anna muniti oga. Olorun lo fun lase be. Boga ba re to fe je bo ti un kikan na jina si ko to ba ti na han re lo si mu kan na o ti ti je fun oga ni ase Olorun. Gbogbo ohun tó jìnnà sí wọ náà ló rí bí sọ́mọ̀ ṣe jìnnà sílẹ̀ Ọlọ́run yóò mú fún ọ. Gbogbo ohun tó ń fi nira ṣe látọdún tó ti pẹ́ ní 2022 yìí ó máa bẹ̀rẹ̀ sí fi rọrùn ṣe. Ọlọ́run fàánẹ́ bèbẹ́ ọ. Gbogbo ẹni tí àtijọ́ àti ìmọ̀ ẹ̀ tó fi síbi tó nira fún tó fi síbi tó há fún bá mú kúrò ń bẹ̀ bá fi sáyè rọrùn fún àtijẹ́ àti ìmọ̀ ní ọ̀lára.